wọ́n ní bá onírè yọ̀ ire lè jẹ́ tiẹ̀ o. Bá onírè yọ̀ ẹ wò ó venue tí ìgbéyàwó Priscilla pẹ̀lú ọkọ ẹ̀ ará Tanzania venue tí ìgbéyàwó náà ti wáyé ó kà màmá ó lágbára díẹ̀. Ẹ̀yin náà wò ó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn ló wà níbi ìgbéyàwó ọmọ Iyabo Ojo tí a mọ̀ sí Priscilla. O àbẹ́ẹ̀rí bí gbogbo ẹ̀ ṣe sẹ́ẹ̀tì. Tẹ́ bá ń sọ pé wọ́n ní town wedding eléyìí gan-an ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò ó. Because you guys are children of God, we're going to cut the cake in the name of God the Father, the Son, and the Holy Spirit. And the people of God shout a big amen. Ẹ̀yin náà ẹ wo àrà tí wọ́n fi kéèkì dá, ẹ wo àrà tí wọ́n fi àkàrà òyìnbó dá. Àbẹ́ẹ̀ rí nǹkan. Wọ́n ní ire gbogbo kó sun ọkọ àti ìyàwó bọ̀. A ti ṣe ti Tanzania ti Nàìjíríà là ń wò àtúmọ̀bí tó kù. Àbẹ́ẹ̀ rí àwọn ọ̀gbọ̀gbọ̀ òṣèré pọ̀ ń bí sí ni níbi ìgbéyàwó yìí. Ẹ̀rí Mercy Aigbe òun làwọn náà sí ń bẹ̀. Wòlíì àgbà Olúkẹ́ Dáramọ́lá gbogbo àwọn òṣèré ńláńlá pátá ló péjú pésẹ̀ síbi ìgbéyàwó ọmọ Iyabo Ojo èyí tá a mọ̀ sí Priscilla. Ìyá ìyàwó rèé àti àbúrò Priscilla nígbà tí wọ́n jó wọ ojú agbo. Gbogbo abiyamọ ayé pátá Èdùmàrè ò ní jẹ́ fojú sunkún ọmọ o. Àwọn kú jèrè àwọn ọmọ tá a bí láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú ìyá tọ́mọ. Ìyá bí wọn gbà tágbára wá ká. Àbẹ́ẹ̀ rí nǹkan. Ẹ fojú lóúnjẹ. Àwọn ògbó òṣèré ní Yorùbá film industry Fẹ́mi Adébáyọ̀ lọ́wọ́ yẹn o. Ọdúnladé ọmọ Adékọ́lá bàbá náà ò gbẹ̀yìn níbẹ̀ o. Bẹ́ẹ̀ ni o gbogbo wọn pátápátá náà péjú síbi ìgbéyàwó ọmọ Iyabo Ojo o. Ibrahim Chatta àti Múyìwá Adémọ́lá authentic àwọn lẹ́rí yẹn o. Àwọn ògo Nàìjíríà nìyẹn o pẹ̀lú ìyá ìyàwó yẹn Iyabo Ojo. Ó ní inú ẹni ò ní dùn kápá mọ́ra ojú náà ni wọn àti Mercy Aigbe ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ àwọn méjèèjì lẹ̀ ń wò yẹn. Rí nǹkan. Gbogbo wa èrè wa òde o ayọ̀ owó sì kò láṣẹ Èdùmàrè. Àwa náà rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Bẹ́ẹ̀ rí nǹkan. Bàbá ọmọ gangan rèé. Àbẹ́ẹ̀ rí Òjó gangan rèé fún ẹ̀. Ìyẹn ọkọ Iyabo Ojo tó bí àwọn ọmọ méjèèjì fún. Àbẹ́ẹ̀ rí
gọ́fúnà Ọ̀ṣun state rẹ léyìí the dancing governor wà kan ṣoṣo tá a ní Nàìjíríà. Bàbá rẹ̀ ò tán forin dọ́kọ àtìyàwó lára yẹ gẹ́gẹ́ bí ìṣe wọn. Adémọ́lá Adélékè gọ́fúnà Ọ̀ṣun state àwọn lẹ́wọ̀n yẹn o tán forin yin Elédùmarè. Àbẹ́ẹ̀ rí nǹkan bàbá nìyẹn pẹ̀lú ọ̀pọ̀ àwọn lọ́wọ́. Nígbà tí gbogbo ẹ̀ wá di party after party gbogbo ẹ̀ wá di nǹkan o ìjó lẹ́sẹ̀ ọkọ àtìyàwó ìyá ìyàwó gbogbo àwọn sẹ̀lẹ́ẹ̀bù pátá tó wà níbẹ̀ gbogbo wọn fi jó. Àbẹ́ẹ̀ rí Kútì Abíọ́lá lẹ̀ ń wò yẹn ń lò láti ìlú Ìlọrin òun ti wá. Ṣáàgì náà wà níbẹ̀. Àbẹ́ẹ̀ rí wọn gbogbo wọn wá ta Kàmọ́lẹ̀ ń wò wọn ìgbò lójú ọmọ ọ̀daràn Kàmọ́lẹ̀ rí wọn gbogbo wọn pátápátá ló péjú sí ibẹ̀. Wọ́n ní kò ní dára kí ọ̀gá wọn Ìyábọ̀ Òjó jẹ́ ìyá wọn ló jẹ́ kí àwọn ọmọ ṣe nǹkan tó báyìí bọ́ọ̀n tiẹ̀ sí níbẹ̀ gan-an torí ẹni tán bá ń ròyìn eléyìí fún níbo la fẹ́ sọ pé olú ẹ̀ wà náà. Ẹjọ́ nǹkan ayọ̀ sí wa náà dé o. Ẹ wo ó gbẹnu tán ojú ló ń jẹ ayọ̀ ẹ wòran ayọ̀ o.